ọ̀fẹ́lẹ́lẹ́ dẹ̀ ń sùn nílé Ládéjọbí o. Ládéjọbí ọmọ alẹ́gùn lẹ́gbẹ̀ẹ́ lérò àrán ọmọjà wìtì. Àrán sọmọ ọdún ní para. Ládéjọbí èrò àrán mo lásọ àrán òòyà. Àrán sọgùn oṣù ní kòkó. Ládéjọbí èrò àrán aṣọ àrán ọ̀yà. Aṣọ kìlà fà àrán wẹlé yín. Ẹ̀yin lọ́mọ abẹ́rẹ́ tí ń tàtọ́ ṣe. Nílé Ládéjọbí èrò àrán ọmọjà wìtì. Bàbá tẹ̀yìn wọ́n níyọ̀ léwé jà tẹ́. Ọmọ òfókò tó fó gégélé ni wọ́n yìnrán àwọn bàbá tó bí yín. Ọmọ kótó ọmọ kòtó ọmọ àgbàrá sójú ọ̀nà kótókótó. Nígbà náà ni Ládéjọbí wá ní ẹja tọ̀nà bàbá wa ṣèrò àrán.